blade jẹ iwo yẹn idan primary niyẹn iru blade yẹn se mo le jẹ pari kan tan. Orúkọ mi ni Chief Oyebola Ogungbe Akintola Ogungbe. Àkọ́bí ẹ̀ ní gbọ́dọ̀ ti wà lẹ́nu iṣẹ́ tíátà yìí ti pẹ́. Nígbà tí bàbá mi máa bẹ̀rẹ̀ iṣẹ́ tíátà yẹn, ó bẹ̀rẹ̀ pẹ̀lú iṣẹ́ kápíńtà ló ń ṣe nísàlẹ̀ Èkó lójú ọlọ́bùn. Mi ò ju bí ọmọ ọdún mẹ́fà lọ sí méje, bàbá mi máa mú mi káàkiri. Àwa bọ́lẹ̀ ní odi ìlú ká tó wọ àárín ìlú tá à ń lọ yẹn. Bàbá ní kí n mú ìgòmí dání àti ìṣó. Ìṣó yẹn ni wọ́n máa fi lu aago. Bàbá mi máa ṣe eré. A máa kọrin wá mú ìṣáná, a máa fi ta ṣẹkẹrẹ. 76 lè rí ẹ̀tọ́ ọ̀pọ̀lọpọ̀ mi mímú ti dúkọ. Ẹni tó jẹ́ gẹ́gẹ́ bí ọ̀gá mi níṣẹ́ tíátà yẹn ni orúkọ ẹ̀ jẹ́. Jéètì Onímọlẹ̀ Tẹ́lọ̀ ni wọ́n. Ẹni tó dọ̀gá bàbá mi nìyẹn. Ọdún mẹ́ta gan mo ṣe pẹ̀lú First Track 77 gan Lágbòdo. Òkè Lágbòdo tí wọ́n fi represent Nàìjíríà gangan. Ṣùgbọ́n ní Nàìjíríà báyìí lọ́wọ́. Ayé nísìnyí o, kíkọ́ ṣe idán tí èèyàn wọlẹ̀ lóye láì jẹ́ pé ó ṣe ògùn. Ọlọ́run ti fún mi ṣe. Gbogbo àwọn bẹ wọn lórí ni o, wọ́n ṣe gbogbo idán tán pa yẹn, gbogbo idán tán pa ní kíní yẹn mi gangan ni ọ̀gá. Torí pé nínú ilé tèmi ń gbé gangan. Àwọn tó jẹ́ gẹ́gẹ́ bí security mi ejò ni. Àwọn ejò yẹn la fi ń ṣe fíìmù. Ẹ bá wọlú fíìmù ọláyà tí ejò jáde lẹ́sẹ̀ Èbúté. Nínú àdájọ náà èmi ti mo ṣe rè. Nígbà tí bàbá Sàlá ṣe mo ṣe Bọ́lá tán. Èmi mo ṣe bí bàbá Sàlá ṣe fò káàkiri Ìbàdàn. Èmi ni ìgbé kákáká ìbètì kákáká ìbètì tí ògbójú ò lè pa gbin tèmi. Abrakadabra the more you look less you see. Àti tọ́ba ìpàdé yẹn wà láyé mo ti ṣe fíìmù fún Olùgbèjà the Avenger. Mo ṣe fún part 1 part 2. Lẹ́yìn ìgbà yẹn mo ṣe fíìmù fún ẹnìkan náà fọwọ́ fakú. Lẹ́ta tí mo ṣe láyé mi nìyẹn. Wọ́n láti gbà yẹn gbá ti máa ti wá ní kówó dán gbà yẹn ká ṣe fíìmù ká ṣe gbá káṣà wo. Àwọn èèyàn ti engage mi sí location. Wọ́n kàn mú mi ṣiṣẹ́ bí ẹni pé ọmọ bàbá wa. Olùdókòwò ti ọ̀tọ̀ máa ń ṣe fún ní sàbí dè. Lẹ́gbẹ̀ẹ́ òkè ọ̀nà o. Bàbá wa ni mí. Àwọn kan lè máa wò á ń sìn kán ò gbé ohun àwọn náà láti sọ́pọ́ọ̀tì ọmọ bàbá Ogungbe. Wọ́n fẹ́ sọ tẹlifóònù nọmba wọn sìn. 09016423054. Polaris Bank ni báǹkì bàbá. 101924-3902. Oyèbọ́lá Àrẹ̀mú Ogungbe.